Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run àti láyé àlàáfíà ìfẹ́ inú rere sí gbogbo ènìyàn. Ń bo lójú ẹwà Ọlọ́run. Báwo làwọn ọmọ alẹ́ kéwú wọn yóò sì ní kàgbákò lọ́dọ̀ àwọn àáfàá alágbàkò rọ̀bùrúkú yìí? Báwo ni wọ́n sì ní bayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́ lọ́jọ́ ọ̀la? Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ọlọ́run. Kábíyèsí rẹ̀ Ọlọ́run. Ẹ̀yin ìyá títí yín bá sí ẹ̀ sì lọ kó àwọn ọmọ yín kúrò nílé kí ó torí Ọlọ́run. Bàbá èyí tó mú lámbà lẹ̀ níjọ́ wo lórí pé tá a bá sọ̀rọ̀ sí màálù létí èèyàn ní farare délé torí ẹgbẹ̀rún èèyàn ti lọ tíráìwò kan tó ṣèyàn tó ti jù mí lẹ̀ pé òkú tó bá kú fún 100 ọdún 1000 ọdún kàn porúkọ ànábì Muhammad sí ó máa jí àwọn èèyàn tó pariwo lé lórí ó ti lọ mú kúrò lórí Facebook. Àwọn èèyàn ti bá pín yẹlẹyẹlẹ. Ẹ tún wá gbọ́ òkè ẹ jẹ́ kí n sáré play lè fún yín náà kẹ́ ẹ tún gbọ́. Ọlọ́run. Ẹ̀yin èèyàn ẹ̀sìn mọ́ bí kẹ́ ẹ tún wá gbọ́. Bá a ṣe ń pàkan bẹ́ẹ̀ náà nínú ètò orúgbó. Wọ́n tá a fẹ́ ṣe sọ́rọ̀ àwọn ará bíi Ọlọ́run nìkan ló lè tọ́ wa. Kákan máa wí kótókòtó kàtìkàtì irọ́ lórí irọ́ láti gbàdégbà. Èyí náà ìfarabalẹ̀ kẹ́ ẹ tún gbọ́. Èyí tá a fà kan wí níjẹrin ìyẹn la ṣe ń kó lẹ̀. Fáwọn pé ká bá sọ̀rọ̀ sí tí màálù wípé àrùn farare délé. Àfẹ́ ilé ìtújáde báyìí o, wọ́n tún sọ fún wa báyà kan wà ní Kùránì pé tẹ́ bá ké níbi tí wàhálà bá ti ń ṣẹlẹ̀ lẹ́nì kankan ò ní rí. Ẹ̀yin mùsùlùmí ọ̀nà àbáyọ dé o. Ẹ bá ti gbọ́ níbi táwọn Fúlàní tí ń ṣe pòpòpò. Ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ àfà kan fún yín ní àyà. Kẹ̀lẹ́ ti lọ dúró bẹ̀ ká balẹ̀ mọ̀ bóyá ó jẹ́ àbí ò jẹ́. Ẹ̀yin èèyàn ẹ̀yin náà fi ti ara yín gbọ́. Ó bọ́ ọ̀rọ̀ lọ́rùn wá sí ẹni ẹ̀kọ́ mi. Wọ́n àgbà ní yọ̀nà. Àwọn ọ̀gẹ̀ ó jẹ́. Nígbà wo ni kékeré wa dára lọ sùn? Àwọn máa ń gbẹ́jọ́ sùn ní let's come and give our let's come and. Mo gbà wọ́n fún ẹ̀ tó yẹ ọ̀rọ̀ mi o. Ìtì jẹ́ báyìí wọ́n á lọ́jọ́ pọ̀ fún alábẹ́bọ̀. Àwọn ló sì sí o. Àwọn èèyàn dẹ̀ jókòó síbi wọ́n dẹ̀ ń gbọ́ àwọn náà máa ṣàláwọ̀ àpà. Ẹ̀rọ àwọn ilé ìpè ọ̀rọ̀ àwọn ọmọ ìgbìmọ̀ ọ̀gbọ̀n ẹwà àwọn àgbàlagbà. Tó ti bí sùn. Rìkọ́ọ̀dù ẹ̀ lẹ́ o tí wọ́n náà lọ wí níbi tí wàhálà bá ti ń ṣẹlẹ̀ wọ́n à ní ilé ẹgbẹ́ máa gbé ẹ kúrò. Wọ́n pa ẹ́ ikú pa ẹ́ tán díẹ̀ ló kù. Ìtúgbọ́n.